ẹ fìjẹ̀ṣà bẹ̀ mí o, ẹ fìjẹ̀ṣà bẹ̀ mí o, bínú bá ń bí mi ẹ fìjẹ̀ṣà bẹ̀ mí o. Óyá má bá Jẹ̀ṣà sọ̀rọ̀, má bá Jẹ̀ṣà sọ̀rọ̀, Ẹniọlá o má bá Jẹ̀ṣà sọ̀rọ̀. Ìjẹ̀ṣà òṣèré òǹlẹ̀ òbí ọmọ ẹlẹ́ni àtẹ̀ ká mọ̀ pé mọ̀ ń bọ̀ lọ́dọ̀ mi ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ìjẹ̀ṣà ń lọ sí tòlótòló ẹrú bàbá sí ń lọ sí pẹ́pẹ́yẹ rí Ìjẹ̀ṣà orídìí ìsàmì ẹlẹ́lẹ́rọ̀ wà yìí tí mú náà roko. Ẹ̀yin lọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́ o. Ìjẹ̀ṣà lọmọ olóbì kan wọ̀wọ́ ti rí wọ́. Obì tó gbọ́ a máa wọ̀ sápò ọmọdé, èyí tí ò gbọ́ a máa wọ̀ sínú gbọ́. Ẹranko inú gbárò mú un jẹ. Ihò kéékèèké ní sasọ wọn lóde ìgbàjọ. Ọ̀gọ̀dọ̀ tẹ láṣẹ yìí Ìjẹ̀ṣà. Èyí ò bá ti rí lọ́jà ni ọ̀rẹ́ wá fún mi wálé kí n rí njó yeye kúrú mọ̀ níyẹn. Ẹ̀rí ogún torí ikọ́ ogún jà Haúsá, ogún torí obì ó jà ràn Ìjẹ̀ṣà. Níjọ́ ogún jà Haúsá ogún kó kán, níjọ́ ogún jà Ìjẹ̀ṣà wọn ọ̀rọ̀ bíi bàbá ẹ̀yìn mú lọ. Ìjẹ̀ṣà mọ́dọ̀ á pa ànàdà. Òun kò làlú ní ọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́. Èmi ò lè bá Jẹ̀ṣà sọ̀rẹ́ kí n máa jobi ìtòkú sáásá. Torí togún làlú ní ògbógi ọ̀hún lọ́wọ́ mi. Gẹ̀gẹ̀ lóbi ń pánìrìn lókìtì ẹ̀fọn. Ọmọ arọ́pọ̀n lajú bí ìsí. Ajíṣọlá ní ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Kékeré ọwọ́ kan ò gbọ́dọ̀ mú kọ́. Àgbà Ìjẹ̀ṣà kan ò gbọ́dọ̀ ọjọ́ ká bàbá. Bí wọ́n bá wà mọ bí òkò o. Bí wọ́n bá mọ bí òkò o wọn náà lọ rèé fún Jẹ̀ṣà jẹ. Sọdúnmọ́dún àwọ̀ àsọdúnmọ́dún o. Mami àsọsùmọ́sùn àwọ̀ àsọsùmọ́sùn o. Bọ́dún bá ti dé pèrègùn àmáwọ̀ tútù wálé ayé. Ayé ò wá ní jalè wọ́n pẹ̀yìn nígbẹ̀yìn tí wọ́n ń dùn yóò Ọlọ́run ní jẹ́ parẹ́ máyé. Ẹ̀rí abiyamọ níjọ́ mú gbólúmù kí abiyamọ níjọ́ Ògúnlé. Kò wá síbẹ̀ ṣe lè pẹ́ láàyè tó. Mọ̀mọ́ ní ìtàn náà wo sàárè ọmọ. Bó bá ń pọ̀ lórí rẹ̀ mọ̀ jẹ́ ijó àjùmọ̀jò. Kò ní ìdíjọ́ ẹ̀yìn ní nǹkan lójú àgbo. Kẹ́ẹ̀dàgbà kẹ́dùn ògbó kẹpẹ́láyé kẹtàgbàlagbà á ṣe. Láṣẹ Elédùmarè ọba. Kọ́gbà ń ṣùkọ́ ẹ̀ mú un náà gbogbo ẹ bá fọwọ́ ẹ̀yìn ṣe kájí dànù. Láṣẹ Elédùmarè tọ́lọ́wọ́ ní ìdarí kọ́rẹ́ ẹ̀rí látẹ̀ ẹ̀kan pẹ́ẹ́nà láàkẹ́wò lè ní jẹ́. Ọmọ wọn lóró òkè o èrò kí ọ máa sálà.